yín sáré. Bàbá. Ẹ mọ̀ ṣeun. Ẹ ṣeun. Bàbá ẹ mọ ẹ̀rọ yẹn sáré. Ó ń dà. Ẹ̀rọ yẹn stọ́bọ̀. Ẹ rí mú. Ó ti mọ gbúdọ̀ àbí. Ẹ rí mú. Lẹ́nu gúdégúdé báyìí. Mo ti rí bá nìkan tàkìtì nínú yín gbọ́dọ̀ yìí. Ẹ pẹ̀lẹ́. Ìyá dókítà. Ẹran. Èmi kọ́ nu ní. Dókítà ló wí ká máa ṣe ẹ̀sásáìsì lóròórọ̀ ní ìdájí kùtùkùtù fàì láàrin ní mọ́ni. Èmi kọ́ ni mo ní mo kàn mú ẹ̀sásáìsì ní. Ẹ̀wọ̀n ilé ìjìnà jọ ẹ̀yà ń dà mú alátàárọ̀ báyìí. Ṣé ẹni bíbí mi yìí ṣe é ṣe kú ẹ̀sásáìsì nù. Ẹ bá ti di lóròórọ̀ kẹ́kọ̀ọ́ ṣe ẹ̀sásáìsì nù. Ẹ̀jẹ̀ bí kú bí ẹ̀ ẹ mọ̀ ṣe ẹ̀sásáìsì ẹ mọ̀ ṣe ẹ̀sásáìsì ẹ̀ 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 mọ̀ rẹ̀ gbóná.